ogo ni fun olorun ni oke orun mo tun so pe ogo ni fun olorun ni oke orun adupe lowo olorun adupe lowo olorun adupe lowo olorun ti o mu wa ri opin ogbologbo odun ni to mu wa la koja to mu wa wonu odun totan ni ayo ati alafia ogo ni fun olorun ni oke orun kin to ma tesiwaju e je ka gbadura olorun a gbe oga pupo fun anu ati ore ofe re lori awa ayan fe e se o fun ore ofe fun anu fun iran lowo fun atileyin fun agbara te fi ti wa leyin fun anu ta ri gba ti e fi mu wa la 2020 koja ti e se tun mu wa wonu 2021 ni ayo atalafia ogo ni fun oruko yin olorun gba ope kesi gba eyin wa ogo ni fun oruko yin gbogbo awon ese to le fi ya je wa nu odun oluadariji wa ke pa ese wa re ke je kara anugba ke fun wa ni emi mimo ke si fun wa ni agbara be a to ti ma tesi waju ninu odun na oluadiwa mu ma ja didakuda ni oruko Jesu Kristi oluwa wa amen baba mi kan ko orin kan nigba kan eni odun ba laye o ko korin ope eni todun ba laye o ko korin iyin emi fope fiyin fun o baba mi mo olorun abo nti o je kin korin ni pe emi ati eyin anilo lati yin olorun lati dupe fun lati fogo fun lati fola fun odun to koja gbe opolopo awon akoni mi o pa opolopo lara o so awon ologbon di ope eri o si mu ki awon olowo o pa won lenu mo olorun fi titobi ati agbara re han ni agbaye ṣugbọn o pa emi ateyin mo awonu odun totun eri wa ona ti wa fi yin olorun loni ojo kini osu kini eri 2021 ko o kere tan ko orin ope meje fun ko korin ope meje si olorun ko jo ninu ile re ko si yin je kinu re ko dun je kokan re ko bale ko si je ki awon ohun to nwo ni efarumenti re ko te olorun eri eyan omo olorun o ori ofe lemi ateyin riga inu ile re lo wa ibi ise lo wa ibi kibi to wa dupe fun olorun tori pe olorun seun anu re si duro ti lai lai lati pe to ba dupe yi to fi ogo fun daada odun tonton ta wa nbe yi a tun se olore ju be lo ma so pe ko sowo ko saso ko so nje ko si nkan kan lara to ba de ibi to ti ye ki odupe odupe koja lo si opolopo ile awon iwo ile iwo san nla nla ko lo riran wo nbe oro temi ateyin so yi awon kan o le so mo onje ta nje nirorun awon o le je be itoton to eri won pass roba mo awon kan ni inu ni kan to ma to kan to ma yagbe won so ese awon nkan mo oke lati bi odidi odun meji seyin eri iwo wa lalaafia omo re wa lalaafia eri iyawo re wa lalaafia idile re wa lalaafia erin ajo re o daru o si yawere won o ko ba iwo na o ko ba yan an kan wa nu ogba iwon to je pe won o se won kan ba ese ai mo mese ni won ba debe olorun ti o je ko daran olorun ti o je kan daran si olorun olorun to mu emi ateyin wa ninu odun totan ni ayo ati alaafia e korin si eyin ki e si gbega alaafia fun gbogbo eyin omo olorun mo fe gbadura fun yin mo fe gbadura fun gbogbo eyin ayan fe olorun mo si fe so tele sinu aye yin e gbo mi sa e je ka diju e gbo mi mo e je ka ma sa mi ni bi kibi ti a ba wa ni oruko je ni oruko Jesu Kristi mo gbadura fun gbogbo okan to n gbo mi lowo bayi tori oni ojo kini osu kini 2021 mo gbadura fun yin bi oluwa ti wa ti emi re se nbe e o serere ninu odun yin gbogbo agbara to mu odun to fi to waste odun to koja mu olowo lodun yin agbara ye yo jona gbogbo majemu adani duro lododun loruko Jesu ninu aye re majemu ye ma baje gbogbo nti a pe ni ogun atijo ninu aye re egun atijo ninu aye re mo baje ni oruko oluwa tun gbo mi mo so aso tele sinu aye eyin te n wo mi te n gbo mi gbogbo majemu afakoko eni sofo gbogbo majemu afiyajeni gbogbo majemu ipanju gbogbo majemu amubo ohun rere
gbogbo majemu latodo awon emi okoko ninu aye re lato ni lo ni oruko Jesu ko ma Jonathan majemu ye oni sise lori re mo o odun to ta wo yi o saseyori o serere leri olorun yo se lori re ami ota lara re ko olorun ko pare gbogbo ogun to mu ko ma mu amobo on rere lododun loruko Jesu ogun ye ma jona gbo mi lekan si gbogbo ogun to mu ko ma fi odun yedun ogun ye ma baje ninu aye re nje mo sure fun yin e ti dese le akaso mejila ti be ninu odun yi oni ni ojo kini osu kini 2021 gbo mi pelu ayo ati alafia o ma gun oke agun yori oni jabo oni subu oni sonu oni didakuda won oni ko bayin o si ni ko bayan loruko Jesu oni rani ra o oni rani sonu loruko olu olorun awon omo ogun orire oni gbabode won oni fi ejere tu orile ide Nigeria se awon omo re aburo re iyawo re oko re loruko Jesu ke ma gbe lalafia irin ajo odun yi yo yori si rere isere yo dide ijakule re yo kuro ifaseyin yo ko ni waju re iponju yo dopin gbogbo tan la koja loruko Jesu olorun fo pin si adara fun yin e o de se rere mo gbadua fun orile ide Nigeria gbo iwo orile ide Nigeria gbo asotele olorun loruko oluwa o ya gba irorun ko si gba alafia ko si gba isegun eyin adari orile ide yi ogbon imo ati oye ati emi yi lokan pada ti e fi roti mekunu mo ti yin loruko Jesu olorun ko ko ran sinu aye yin agbara atori ofe ti e o fi sise na ti o fi pe awon ti ya nje ni Nigeria ti o si fi pe olorun ti o si fi pe eyin na olorun ko gbe fun yin olorun ko fi fun yin olorun ko si yin niye Nigeria gba oro oluwa ko yi pada je mo gbadua fun Nigeria ti agbaye lapapo ogun COVID-19 a o fe omo ni oruko oluwa wole loruko Jesu wole emi mi mo gba wole emi mi mo gba wole afefe atorun wa ko fe odan loruko Jesu kari kani irorun kani irorun kani irorun kani isegun ki ogo olorun ko si faran gbogbo eyin ijo olorun yo dara fun e o se rere eyin iranse olorun lapapo ori ofe ta o fi mo nto kan olorun ko fi fun wa ta o fi sise olorun ran wa olorun ko fi fun wa a o ni farapa lodun yin ofa o ni ba wa a o de se rere idile kankan ke saseyori ogo olorun ko fara han ke roju rere olorun yo si dara fun wa ogo ni fun oruko oluwa gbogbo eyin ten fo ten ni ori ofe lati gbo mi ni oni yi loruko Jesu e o saseyori mo be o gbeyanju lati fi adua iranse o kere tan se eyan mewa tabi ogun eniyan bo tin se be ona ma la fun o o se rere o ra anugba okan re yo bale gbogbo te do wole ni rere yo yori gbogbo an to le ni odun to koja ti o bo si lodun yin okan yin yo bale o e o saseyori irin ajo gbagba mi emi ateyin ko ni daru atemi ateyin a o de ijoba olorun yo si dara fun wa oruko mi ni ajin rere Ezekiel dare ola oluwa ti gbogbo eniyan mo si baba alakodion o le ni imoran kan tabi o nfe lati tuma ala re ti o ye o lati pe ka fun oni ituma re tabi gbogbo en te ni oko orun ti ogun oko orun tabi aya orun nja e pe number won yi 00 32 22 86 93 tabi 00 34 13 66 90 je mo gbadua fun ni oruko Jesu Kristi oluwa ati olugbalawa ami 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 loruko Jesu ese pupo.